Ìlàjẹ TV òun àmì wò yìí ni ara ní ìlú Májídùn ní ìlú Ìkòròdú. Ibo yìí Ìlàjẹ TV ti wá ṣe cover un event yìí Prince Debo Ojúbuyìmí ṣe. À ń pè àkọlé ẹ̀ ní Unification Zion àti kó dédé ọmọ Zion jọ. Ibẹ̀ ara báyìí ni Ìlàjẹ TV náà dẹ̀ ra níbẹ̀. My name is Abiola Boriota. Lady Evangelist Victoria Olutade, popularly known as Zion Lady. My name is Miss Abosede Omotiole. Ana Washa Egbaye lọ. Ẹ jọ̀ọ́ kí ni nǹkan gangan pàtó tí ẹ wá ṣe ní bíbá yìí? Èmi ni Evangelist Olúbùnmi Ọ̀nàfẹ́jọ́ tí gbogbo èèyàn ń pè ní akọrin kérúbù. Kí ni ẹ wá ṣe ní Zion Estate ní Ìbàlẹ̀? Gẹ́gẹ́ bí a ti mọ̀, a wá fún unification program fún àjọṣepọ̀ gbogbo ìjọ Zion ní gbogbo àgbáyé. Unification fún gbogbo àwọn ọmọ Zion lágbàáyé yẹn. Ǹjẹ́ ẹ lè kàn tú díẹ̀ fún wa nǹkan tó really mean gangan nítorí different unification ló wà. Lóòtítọ́ ni gẹ́gẹ́ bí a ti mọ̀ pé oríṣiríṣi unification ló wà, gbogbo ẹ̀ náà ń ṣiṣẹ́ fún Kristi ni, ìyẹn fún Jésù Kristi. Ṣùgbọ́n eléyìí àti tó wà lọ́tún àti tó wà nílà níwọ̀ gúúsù àtàríwá, a fẹ́ wá dá gbogbo ẹ̀ papọ̀ sí ojú kan láti di ẹyọ kan, láti máa represent Zion àti wípé láti gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ lánàá àwọn aṣíwájú wa pé láti ní aṣíwájú kan fún gbogbo Zion ní gbogbo àgbáyé, á dẹ̀ máa jẹ́ rotation. Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ àwọn kan ní unification tí Prince Debo gbé kalẹ̀ yìí, àwọn kan fọwọ́ sí, àwọn kan ò fọwọ́ sí. Kí ni àmọ̀ràn tí ẹ fẹ́ fún àwọn tí ó fọwọ́ sí àtàwọn tó fọwọ́ sí? Tèmi ni pé àtẹni tó fọwọ́ sí àtẹni tó fọwọ́ sí, ṣùgbọ́n ẹ ká gbé àsíá Jésù Kristi sókè. Mo tún fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Bí ẹ ṣe jẹ́ ọ̀dọ́, àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọ̀dọ́? Bóyá kán gbárùkù ti nǹkan tí Prince Debo gbé kalẹ̀ yìí o àbí kán má gbárùkù ti, kí làmọ̀ràn yín fún wọn? Èmi gẹ́gẹ́ bí ọ̀dọ́ bí mo ti wà yìí, àmọ̀ràn tí mo lè fún àwọn ọ̀dọ́ bí tiwa ni pé ohun tí a bá ti pè ní orúkọ Jésù, tá a sọ pé lórúkọ Jésù la gbé kalẹ̀, kò sí pé a tún gbọdọ̀ tún padà sẹ́yìn. Tá a bá sọ pé Jésù tó ń ṣe pé ìmọ̀ ara wa o, ìmọ̀ tó bá jẹ́ ìmọ̀ ara wa, èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mi ò ní yà sí. Ìmọ̀ tó bá jẹ́ pé ní orúkọ Jésù la fi pè, let's go forward. Ìbéèrè tí màá tún béèrè lọ́wọ́ yín. Àwọn kan ní Prince Debo wá sí bíbá yìí láti wá fi ọba jẹ lórí gbogbo Zion pátápátá ni. Kí ni ẹ̀yin rí sọ, ṣé òótọ́ ni àbí irọ́ ni ọ̀rọ̀ yẹn? Èmi ò gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀. Ohun tí a gbọ́ ni wípé according to the poster, unification of Zion ní wọ́n fẹ́ kó jọ. Nǹkan tèmi tún bí tí mo fẹ́ béèrè lọ yín, ṣé ó fẹ́ fọba jẹ ni àbí kò fi ọba jẹ? Ẹ kàn fún wa ní kí àwọn aráalé kan lè mọ̀. Ṣé mọ̀ nǹkan tí bá gbọ́ ni máa sọ, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn mi ò tí ì gbọ́ rí pé wọ́n fọba jẹ wọ́n fọba jẹ, ṣùgbọ́n ohun tí mo wọ́ pé ní wọ́n fẹ́ ṣe àjùmọ̀ṣe, that's unification for Zion Church. Ẹ ṣé gan. Yeah, thank you very much.